الحمد لله الذي أنزل القرآن الكريم رحمة للعالمين ومنارا للسالكين، فمن تمسك به نال منى، ومن تعدى حدوده وأضاع حقوقه خسر دينه ودنياه. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، الكامل في صفاته، المتعالي عن النظراء والأشباه. وأشهد أن سيدنا وحبيبنا محمدًا عبد الله ورسوله، اختاره الله على البشر واصطفاه، صلى الله عليه وعلى آله وأصحابه والتابعين لهم بإحسان إلى يوم الدين. أما بعد، فيا عباد الله، louange à Allah qui a révélé le Saint-Coran pour être une miséricorde pour l'univers, une lumière pour guider. Quiconque l'accepte obtiendra sa protection et sa bénédiction, et quiconque dépasse ses limites est perdant. J'atteste qu'il n'y a de Dieu qu'Allah, seul, sans partenaire, parfait dans ses attributs, et j'atteste que notre maître Mohammed est son serviteur et son messager, paix d'Allah sur lui, sur sa famille, sur ses compagnons et sur tous ceux-là qui suivront le pas jusqu'au jour de la résurrection. Chers fidèles, adorateurs d'Allah, craignez Allah le Tout-Puissant et soyez reconnaissants pour sa bénédiction sur vous, car il vous a honoré avec son livre, avec sa parole. Et pour connaître la valeur de la parole d'Allah subhanahu wa ta'ala, il faut se poser des questions sur ce livre. D'abord, nous remercions beaucoup Allah qui nous a comptés parmi ceux-là qui vont jeûner jusqu'à ce moment qu'on a bien commencé le mois de Ramadan. Qui parmi nous pouvait dire qu'il va jeûner le mois jusqu'à cette date? Personne. Combien nous reste dans le mois? Un peu, quelques jours. Le mois de Ramadan, c'est quelques jours. Ayam ma'douda. Quelques jours, c'est pas beaucoup. Entre 10-11 jours, le mois est fini. Quel bonheur et quelle bénédiction. C'est de remercier Allah subhanahu wa ta'ala pour cette faveur. Les 10 jours restants, comment en profiter de ces 10 jours restants? Parce que personne ne peut le dire que les 19 jours passés dans ce mois, qu'il a fait ce qu'Allah veut de lui comme il le faut. Mais on peut se rattraper. Nous avons un temps de rattrapage devant nous, les 10 derniers jours du mois de Ramadan, qui sont des temps meilleurs, qu'il ne faut pas s'amuser avec ces temps. Il faut en profiter de ces temps. Ce qui nous reste, le carême, le jeûne est toujours là. Il y a la nuit destinée qui est là, Laylatul Qadr. Comment en profiter de cette nuit? Nous avons aussi la retraite spirituelle à l'intikaf qui est là. Comment en profiter de ces bénédictions, de ces adorations qu'on ne peut pas trouver que dans le mois de Ramadan. Mais ce que nous allons débattre ce vendredi, c'est la parole d'Allah subhanahu wa ta'ala qui va toujours rester. Parce que la meilleure des choses, si nous disons que nous jeûnons, la meilleure des choses, c'est la parole d'Allah subhanahu wa ta'ala, le Coran. Le Coran est au-dessus du jeûne. Le jeûne va finir, mais le Coran est toujours là.
Le Coran est là avant le jeûne. Mais les deux, dans le mois de Ramadan, on s'attache beaucoup au jeûne, au carême. Et combien de temps nous passons avec le livre d'Allah subhanahu wa ta'ala? On n'a qu'à se poser des questions. Moi et toi, nous avons passé combien de temps avec le Coran? Et combien de temps avec Facebook? Combien de temps avec WhatsApp? Posons-nous la question. Si nous disons que je ne peux pas lire le Coran, est-ce que je suis incapable d'écouter le Coran? Nous avons la traduction du Coran en français. Que tu peux lire le français, si tu ne peux pas lire l'arabe, ou bien écouter le Coran. Et combien de temps nous avons passé ensemble avec le Coran? Le Coran, c'est la parole d'Allah. Et pour connaître la valeur du Saint-Coran, nous avons 9 questions chaque fois qu'on doit se poser. La première question, qui est le révélateur du Saint-Coran? C'est la parole de qui? Ce n'est pas la parole de mon papa, et non la parole de ma famille, c'est la parole d'Allah. Et quelle parole encore après la parole d'Allah? Quelle parole est plus meilleure, est plus douce, plus bonne que la parole d'Allah? Il n'existe pas. C'est la meilleure des paroles. Aucun livre, on ne peut pas le comparer avec le Saint-Coran. L'Ancien, le Nouveau Testament, quels que soient les livres, c'est incomparable. On ne peut pas les comparer. C'est le livre qu'Allah veut de nous. C'est notre constitution, en tant que musulmans. Nous n'avons aucun livre. C'est révélé par Allah subhanahu wa ta'ala. La deuxième question, révélé par l'intermédiaire de qui? Quand Allah a voulu faire descendre le Coran, c'est par l'intermédiaire de qui? C'était par l'ange Jibril, qui est le meilleur des anges. L'ange le plus aimé chez Allah subhanahu wa ta'ala. L'ange qui a le plus grand rang parmi les anges. Et c'est lui qu'Allah a envoyé pour faire descendre le Coran à notre prophète Muhammad sallallahu alayhi wa sallam. Cela prouve la place, la valeur de ce livre. La troisième question, à qui ce livre a été révélé? À qui ce livre, le Coran, a été révélé? À celui-là qui est le meilleur des prophètes, le maître des prophètes, le premier des prophètes et le dernier des prophètes, qui est notre prophète Muhammad sallallahu alayhi wa sallam. C'est à lui qu'Allah a envoyé ce livre. Quatrième question, quel était le lieu où Allah a fait descendre ce livre? Allah l'a fait descendre à la Mecque, qui est la terre la plus sainte des terres. Quelle terre on peut comparer avec cette terre de la Mecque? Il n'y a pas cette terre. Et c'est là qu'Allah a fait descendre le Coran. Quel temps Allah a fait descendre le Coran? Dans le mois de Ramadan. Quelle nuit? La nuit de Laylatul Qadr. À quelle communauté? À la communauté musulmane. Regardez cette valeur. Maintenant, pourquoi? Ça c'est la 9e question. Pourquoi Allah a fait descendre le Coran? C'est là qu'il faut se poser beaucoup de questions. Pour méditer. Pour qu'il soit une guide pour nous. Pour qu'il soit une bénédiction pour nous. Pour travailler avec le Coran. Les savants, ils apprennent le Coran et travaillent avec le Coran. Al-Qur'an bil-ilmi wal-amal. Il faut l'apprendre et travailler avec le Coran. Mais aujourd'hui, regardez ce qui se passe entre nous. Je le dis chaque fois, l'argent, chaque fois nous cherchons l'argent. Que je ne suis pas vieux de chercher l'argent, mais on dit que je suis vieux de chercher la connaissance. Je ne peux pas le faire. On le dit que je ne peux plus. Mes enfants vont apprendre, mais moi, je ne peux plus. Mais pourquoi on dit je ne peux plus chercher l'argent? Quand il concerne l'argent, on dit on va chercher l'argent. Mais quand ça concerne le Coran, on ne le peut plus. Alors que c'est quelque chose qui a beaucoup de valeur. Chers fidèles adorateurs d'Allah, Allah subhanahu wa ta'ala nous dit dans le Saint-Coran, voici un livre béni que nous avons fait descendre vers vous, afin qu'ils méditent sur ces versets et que les doués d'intelligence réfléchissent. Allah dit encore, alors en quelles paroles
sont-ils après la parole d'Allah et après ses signes? Allah dit encore, dit, si la main était une encre pour écrire les paroles de mon Seigneur, certes, la main serait épuisée avant que ne soient épuisées les paroles de ton Seigneur. Voilà en bref le contenu de notre sermon de ce vendredi. Prenons le Coran comme il le faut. Le peu de temps qui nous reste, soyons avec le Saint-Coran, méditons, lisons, apprenons le Coran. Nous avons le temps avec nous. Et quand le mois va finir encore, on va toujours continuer avec le Saint-Coran. Qu'Allah subhanahu wa ta'ala pardonne nos péchés et qu'il accepte nos adorations, qu'il nous accorde la faveur de réciter le Coran et qu'il nous compte parmi ceux-là qui auront le succès et le bonheur grâce à ce livre. Tout à l'heure, l'imam m'a fait savoir qu'il y a un fidèle que son papa est gravement malade. Donc, ils ont besoin d'une assistance pour ce papa. Tout ce que nous avons, chacun de nous, aidons ce fidèle pour guérir le papa. Qu'Allah subhanahu wa ta'ala guérisse le vieux et qu'il nous donne le succès de ce bas monde. هذا وصلوا على البشير النذير الذي أمركم ربكم بالصلاة عليه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما أقول قولي هذا واستغفر الله العظيم لي ولكم من كل ذنب فاستغفروه ثم توبوا إليه إنه هو الغفور الرحيم. الحمد لله رب العالمين ولا عاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين والصلاة والسلام على رسولنا محمد وعلى آله وصحبه أجمعين أما بعد. adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run tó sọ Al-Qur'ani kalẹ̀ kó lè máa jẹ́ ìkẹ́ fáwa ẹ̀dá. Ó ṣe Qur'ani ní ìmọ́lẹ̀ fún gbogbo wa. Gbogbo ẹni bá gbá Al-Qur'ani mú, á rí oríire ayé àti ti Al-Qiyama. Bẹ́ẹ̀ bá sì kọ̀ tó bá lóhun ṣe ti Al-Qur'ani, òun takò Al-Qur'an, òun tàgbà sí Al-Qur'an, ó ti ṣe rí ibú ayé àti ti Al-Qiyama. Ọlọ́mọdé ṣe orí ibú. A jẹ́rìí pé kò sí ọba kan lẹ́yìn Ọlọ́run, ọba kan ṣoṣo tó sìn tí ò ṣe wọ́ orogún fún. A sì jẹ́rìí pé aṣíwájú wa Ànábì wa Muhammad ẹrú Ọlọ́run ọba ni, òjíṣẹ́ Ọlọ́run ni. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó máa wà pẹ̀lú rẹ̀ àtàwọn ará ilé rẹ̀, àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn ẹni ire láwọn mùsùlùmí tí Ọlọ́run ní a máa rìn lórí ìlànà wọn lọ fi di ìjọ kẹyìn. Khutba wa lénìí, àkọ́kọ́ ni pé a dúpẹ́ púpọ̀ ní ọ̀dọ̀ Ọlọ́run lórí pé Ọlọ́run ní kí a bẹ̀rẹ̀ Ramadan. Àgbàkọ́kọ́, àgbèkejì, ẹ̀kẹta fi wá débi tí a dé lénìí, tá wà ní mọ́kàndínlógún. Ihun tó kù níwájú wa ó kéré ó pọ̀. A ní nǹkan kan tó kọjá ọpẹ́ fún Ọlọ́run. Mélòó àwọn èèyàn náà tí wọ́n jẹ́ ọ̀nà pé káwọn gba Ramadan, ṣùgbọ́n Ọlọ́run bọ̀ yọ̀ǹda rẹ̀ fún wọn. Àbáwọn tá a jọ bẹ̀rẹ̀ tó ṣe pé wọn ò bá débi tí a bá dé yìí, àfi káwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Lẹ́yìn ọpẹ́ tí a bá dú fún Ọlọ́run ọba tán, ó yẹ ká wá mọ̀ pé ohun tó kù níwájú wa, oòrùn tó kù lókè ó tó sáaṣọ, èyí tó kù ńlẹ̀ wájú wa yìí ó tó ká fi túnra wa ṣe níbi tí a kù sí. Ramadan, nǹkan púpọ̀ ló wà nù rẹ̀. Ǹjẹ́ èmi àti ẹ̀yin a rí ṣe bọ́lọ́hun ṣe ní a ṣe? Bó bá kù díẹ̀ káàtó, èyí tó kù ńlẹ̀ yẹjá fi túnra wa ṣe. Ọ̀nà tá a lè gbà fi túnra wa ṣe ni pé bàbá wò, a rí pé ohun tó kù níwájú wa, Laylatul Qadr ó wà wájú wa, lóòrù tó òru abí, òru ńlá, òru tó pàtàkì tó sì yẹ ká gbìyànjú rẹ̀. Kò sí nǹkan kan tá a lè fi gbìyànjú rẹ̀ tó kọjá Al-Qur'an. Qur'an náà láfi wá òru Laylatul Qadr. A kìí fi ijó fi wá òru Laylatul Qadr, a yìí fi ìlú fi wá òru Laylatul Qadr, a yìí fi fàájì fi wá òru Laylatul Qadr. Nínú táà nílé ní tí ń bà wá nú jẹ́ ni pé a fẹ́ sí lọ́hun, a fẹ́ fi ijó fi sí lọ́hun, a fẹ́ fi ìlú fi sí lọ́hun tí ó sì jọra wọn. Ẹ fi àwọn oníjó ńlẹ̀, ẹ fi àwọn onílù ńlẹ̀. Ohun tí Ọlọ́run ní káwa ó fi sí òun náà ni Al-Qur'an. Al-Qur'an láfi wá. Bákan náà ohun tó túnkùn wájú wa
òru àwọn àsìkò kan tá ń pè ní al-i'tikaf ní pé kéèyàn paramá sínú mọ́sálásí kan láti fi sin lọ́hun ní pé tó wọn bá àsìkò yìí ń fi ń lẹ̀ fún Ọlọ́hun inú àwọn iṣẹ́ dáadáa ni ṣùgbọ́n gbogbo ohun tá a kà yìí ohun tá a fi ṣe náà ní alukur'an la ṣe sọ pé ó yẹ ká bira wa léèrè pé alukur'an tá ń sọ yìí ìbéèrè mẹ́sàn-án bẹ tá a gbọ́dọ̀ bira wa lórí alukur'an. Ìbéèrè àkọ́kọ́ ni pé alukur'an bá a bá fẹ́ máa pàtàkì rẹ̀ ta ló sọ kur'an kalẹ̀ èdè ta ni kur'an. Alukur'an ọ̀rọ̀ Ọlọ́hun Ọba ni o kì í sọ̀rọ̀ anabi o kì í sọ̀rọ̀ bàbá ẹnìkan kì í sọ̀rọ̀ fámílì ẹnìkan ọ̀rọ̀ Ọlọ́hun ni alukur'an. Òun láfi rí pé ohun tó tóbi ni ọ̀rọ̀ Ọlọ́hun Allahu Akbar ọ̀rọ̀ Ọlọ́hun kéèyàn agbọ́rọ̀ Ọlọ́hun Ọba dání kó máa kà á kí ló dáa tó kí ló yáyì tó kí ló láǹfààní tó kí ló lálùbáríkà tó ọ̀rọ̀ Ọlọ́hun. Ìbéèrè kejì ni pé alukurani ìgbà t'Ọlọ́hun fẹ́ sọ̀kalẹ̀ eré ọwọ́ ta ló gbà fi sọ̀kalẹ̀ ó jẹ́ ayé wa pé Ọlọ́hun Ọba sọ̀kalẹ̀ nazala bihi ar-ruhul amin ẹni t'Ọlọ́hun Ọba gbèrè ọwọ́ rẹ̀ náà ni màláíkà Jibril tó ṣe pé òun ní fi ń dáa jù ní fi ń ga jù nínú gbogbo àwọn màláíkà bí Kùránì ò bá níyì tó bẹ́ẹ̀ Ọlọ́hun ò ní sọ pé màláíkà Jibril wọlé kó gbé lọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìbéèrè kẹta ta l'Ọlọ́hun Ọba sọ Kùránì kalẹ̀ fún ẹni tí fi ń dáa jù tí fi ń ṣe oríire jù nínú gbogbo ẹ̀dá náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ò sí ànábì kan tí a lè fi wé. Ìbéèrè kẹrin ayé wo l'Ọlọ́hun ti sọ Kùránì kalẹ̀ a rí pé ìlú Mákà l'Ọlọ́hun ti sọ Kùránì kalẹ̀. Ìlú wo ló dáa tó Mákà? Ilẹ̀ wo ló má tó lẹ̀ Mákà? Kò sílẹ̀ náà tó má tó ilẹ̀ àlùbáríkà ni. Ìbéèrè karùn-ún àsìkò wo l'Ọlọ́hun sọ Kùránì kalẹ̀ a rí pé nínú oṣù Ramadan l'Ọlọ́hun sọ Kùránì kalẹ̀. Kí ló dé t'Ọlọ́hun sọ kalẹ̀ nínú àwọn oṣù yòókù tó ṣe pé nínú Ramadan l'Ọlọ́hun sọ Kùránì kalẹ̀ tá a fi rí pé oṣù tó pàtàkì lòun náà Ọlọ́hun wá gbé nǹkan pàtàkì sọ kalẹ̀ sínú rẹ̀ láfi mọ̀ pé Kùránì ohun tó tóbi púpọ̀ ni. Òru wo l'Ọlọ́hun sọ kalẹ̀ náà ni òru Laylatul Qadr khairu min alifi shahar tó ṣe pé kò sí ọlọ́lá ju ẹgbẹ̀rún oṣù lọ. Ìgbà táwa wọ ẹgbẹ̀rún oṣù à ń rí pé 82 ans kankan 82 ans ta nínú wa tó lè sin lọ́hùn pẹ̀lú 82 ans kódà kó o lo 100 láyé kó o lo 200 láyé tó bá yọ ohun tó fi ń sùn tó fi ń jẹ tó fi ń mú tó fi ń mu tó fi ń lọ́bọ̀ kóònù rẹ̀ ó rí pé èyí tó fi sin lọ́hùn lè pé 82 ans. Ọlọ́run wa ní òru yìí ní ọlá ju 82 ans pẹ̀lú mọ́ àkàlọ́ ẹ̀rí ń sìn ọ̀dà alukurani ìran wo l'Ọlọ́run sọ kalẹ̀ fún Ọlọ́run sọ kalẹ̀ fáwa mùsùlùmí kò sí ìran tó bá wa mùsùlùmí Yahudi ò bá wa Nasara ò bá wa àwa la wà níwájú kí la fi wà wájú kuntum khayra ummatin ukhrijat linnas kò sí ìran tó bá wa àwa la fi ń lọ́lá jù la fi ń dáa jù l'Ọlọ́run ṣe ní pé Kùránì àwa la ní Kùránì. Ọ̀dà ìbéèrè ìkẹjọ èdè wo l'Ọlọ́run fi sọ Kùránì kalẹ̀ pẹ̀lú èdè Lárúbáwá ó sọ kalẹ̀ pẹ̀lú èdè Lárúbáwá èdè tani èdè Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Èdè wo ló tún wá dáa tó èdè Lárúbáwá? Kò sí Yorùbá táwọn sọ yìí kò dáa tó èdè Lárúbáwá. Ọ̀dà táàfi wá parí rẹ̀ nítorí kí l'Ọlọ́run ṣe sọ Kùránì kalẹ̀ kí ni sábàbí t'Ọlọ́run ṣe sọ Kùránì kalẹ̀? Àwọn ìdí rẹ̀ pọ̀ ẹ̀rí ìdí pọ̀ inú rẹ̀ náà ni kitabun anzalnahu ilayka mubarakun liyadabbaru ayatihi ẹ̀rí ká máa ronú sí àwọn àmì àwọn nǹkan t'Ọlọ́run bá sọ síbẹ̀ ká sì máa fi sin lọ́hun. ẹ̀yin ò máa bó bá ṣe ń ronú sí níbẹ̀rù Ọlọ́run ó ṣe jòkó sí ẹ lọ́kàn bẹ́ẹ̀ bá ṣe mọ núrò tó ni ó fi sá fún Ọlọ́run Ọba tó. Ẹni tí ò bá mọ núrò kò ní sá fún Ọlọ́run bẹ́ẹ̀ bá ṣe ń ronú sí alukurani ẹ rí i pé yóò mọ sá fún Ọlọ́run Ọba. Alukurani tá à ń sọ yìí ọ̀rọ̀ olótú dáa tó alukurani kò sí. Ọlọ́run jẹ́ àmọ̀ pé ṣe rí alukurani ó ní law kana al-bahru midada qul law kana al-bahru midada li kalimati rabbi. Ká sọ pé alukurani a bá gbé omi òkun kalẹ̀ ipe omi tí ń bẹ ní òkun la fẹ́ fi kọ́ alukurani. Ọlọ́run jẹ́ yíwa pé omi òkun tá à ń sọ yìí lanafida al-bahru qabla an tanfada kalimatu rabbi. Omi òkun yóò gbẹ kó tó di pé Kùránì kọ́dà wọn ò ní tí kọ́ débi kan tí ó gbó omi òkun fi gbẹ. Allahu akbar tí fi ń yé wa pé Kùránì tó tóbi púpọ̀ ni walau ji'na bimithlihi
má dada kódà kẹ́ tó lọ gbé omi odò omi wá pé ẹ fẹ́ fi kọ́ kò lè tó ohun tí ti ń bẹ nínú Al-Qur'an. Nítorí bẹ́ẹ̀ apẹ̀rẹ̀ wa lọ́kùnrin ní obìnrin lọ́mọdé lágbà ẹja mójútó Al-Qur'an, ẹja kọ́ Al-Qur'an, ẹja fi Al-Qur'an fi ṣiṣẹ́. Ramadan yóò lọ àwẹ̀ ó lọ ṣùgbọ́n yóò kó Al-Qur'an pẹ̀lú wa. Qur'an ò ní lọ bìkan ń bẹ pẹ̀lú wa ká máa kọ́. À ń sọ pé mo dàgbà ń tún lè kọ́ Qur'an mọ́ nǹkan burúkú ni. Bàbá ń sọ pé tó a lè wá owó kò síbi tó bá wà à ń wá owó lọ. À ń lọ Chine, à ń lọ Paris, à ń lọ Amérique nítorí owó. Àwa lè ka Suratul Fatiha. A'udhu billahi minash shaitanir rajim. O lè lọ Paris, o lè lọ Chine 3 fois dans le mois. O lè voyager lọ Chine. Àmọ́ wa incapable láti ka sura kan nínú Al-Qur'an. Kí ló fẹ́ gbé lọ sọ́dọ̀ Ọlọ́run? Ìyẹn pé owó ni ó tóbi ju Al-Qur'an lọ. Àsìkò tá ń gbé kalẹ̀ fi lọ Chine, tá ń gbé kalẹ̀ fi lọ London, fi lọ Paris. Ẹja wá àsìkò fún Al-Qur'an náà. Tàbá wọn sọ pé èmi ti kọjá yẹn àwọn ọmọ ọmọ ká ṣe àtúnyẹ abádéwájú Ọlọ́run àwọn ọmọ ọmọ sọ tí wọn náà sọ tí wọn ni ìwọ̀nba tọ́lọ́run bá yọ̀ǹda fún ẹ̀ ń bẹ̀ pé kó orí ká alhamdulillahi rabbil alamin bó o bá tiẹ̀ lè ka gbogbo ẹ̀ kó rí pé ọpẹ́ ní fọ́lọ́run òun rí díẹ̀ ká ń bẹ̀ oṣù náà làwọn àánú rẹ̀ nípa rí lọ yìí mélòó la kànú Al-Qur'an ẹ wo àsìkò tá a lò pẹ̀lú Qur'an ká ṣì pẹ̀ lásìkò tá a lò pẹ̀lú WhatsApp àbí àsìkò tá a lò pẹ̀lú Facebook ẹ rí pé àsìkò tá a lò pẹ̀lú WhatsApp pẹ̀lú Facebook ó pọ̀ ju èyí tá a lò pẹ̀lú Al-Qur'an lọ kí Ọlọ́run ọba kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa Ọlọ́run kó fi wá mọ̀nà kó ṣàlékún ìmánì fún ẹnì kọ̀ọ̀kan wa kó ṣàlékún gbígbàdúrà fún ẹnì kọ̀ọ̀kan wa ẹ̀sìn náà Ọlọ́run kó fi rọ̀ wá lọ́rùn jù báyìí lọ gẹ́gẹ́ bí ohun tí a gbọ́ lẹ́ẹ̀kan ní Faransé ni pé ìkan náà ọmọ ìyá ní mọ́ṣáláṣí ń bí bàbá rẹ̀ ara rẹ̀ ò yá wọ́n sì ń fẹ́ ìrànlọ́wọ́ fún ẹ jẹ́ á dìde ká gbìyànjú ká wá ìrànlọ́wọ́ ká ṣa ìrànlọ́wọ́ gbogbo ohun tí ẹnì kálukú bá ní ẹ jẹ́ á fi ràn wọ́n lọ́wọ́ láti lè fi wá ìwòsàn fún bàbá náà Ọlọ́run kó ṣàlékún àlàáfíà fún ẹnì kọ̀ọ̀kan wa Allahumma a'izzil islam wal muslimin wa azil ash-shirka wal mushrikin Allahumma ati nufusana taqwaha وزكها أنت خير من زكاها أنت وليها ومولاها سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين